bí ogun yẹn bí orófó bí ó bá ròkà o bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o ọlọ́run rẹ ọmọ níjẹ́ kìkìdá ọpẹ́ rẹ ló máa béèrè o. n ò gbọ́. bí ogun yẹn bí orófó bí ó bá ròkà o bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o ọlọ́run rẹ ọmọ níjẹ́ kìkìdá ọpẹ́ rẹ ló máa béèrè o. mo ní bójú bá ṣe méjì àwòrán kedere ẹsẹ̀ ló ṣe méjì àrìnà wàsàwàsà. ìbàdí bá jẹ́ méjì àjòkó sórí ẹni téńté. ẹ mọ̀ pé gbógójì èèyàn bá dúró ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́ ọmọ aláṣẹ ẹja àròkọ orí. ẹja relé ọmọ ọlọ́jọ́ bí ẹ dákun ẹja relé ẹnìkan mi onínúure. oníkan ní sọ́bọ̀ wálé àánú olúwapọ̀ mojísọ́lá ń sọjọ́ rí. ẹja ká sọ kọ́rùn ẹja lọ bá aṣayẹyẹ. aya bàbá so arẹwà tí ò pé méjì. ó kú ọdún màmá Angel Mercy. màmá Angel Michael tí ò lẹ́lẹ́gbẹ́. màmá mẹ́mì olójú jálọ ẹlẹ́rẹ̀kẹ́ wá gbà. ó kú ọdún ọmọ wọn lọ́yẹ́ Èkìtì. ìyá ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. olúyọmí sọ́bọ̀ wálé tó fẹ́ mojísọ́lá lóbìnrin ó dá mi lójú kò sọ nǹkan ròdòròdò. ẹgbẹ́ ẹja lọ wá wọ ọmọbìnrin tó sùn lùdù tó fi dóró tó fi dákan kù yẹn rẹ. jẹ́ kí n má tàn yín ọmọbìnrin eléyìí rẹwà pọ̀. ó kú ọdún dúdú yẹmí. tèmọ́ lólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. ìyẹn olúyọmí sọ́bọ̀ wálé. ogun ló pè mí bò ń kẹ́lẹ́ ọlọ́mọ aláṣẹ wá bá ń ìyàwó mi onínúure. wá bá mi káyà tó bá mi tọ́jú ilé tó bá mi tọ́jú ọmọ. wá bá mi kọlù bá mi dámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. ó ní mọ́kò kéèmì ní mọ́kò kẹ́ẹ̀kọ́ á ní kọ́mọ ó jẹ kọ́kọ́ ó jẹ. ọlọ́mọ aláṣẹ tí ń bá táyé wá. irú àánú Olúwapọ̀ Mojísọ́lá náà mo sì fẹ́ fẹ́. àánú Olúwapọ̀ ṣé kí n má tẹ̀. ọkọ rẹ mọ rírì rẹ. òyà wá níyà yín lọ́lá ọlọ́run kẹjọ sèyí tó pọ̀. bàbá sọ ló rán mi ṣé ó ní kí n jẹ́ ó ní kí n kìí délédélé. ọlọ́yẹ Èkìtì nílé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. ó ní ìlú péjú Èkìtì nílé ìyá rẹ. àtọ́yé àdìlú péjú Èkìtì òjìnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. òkú ọdún ọmọ ọlọ́yẹ mo yan ọmọ Ràúfẹ́. òkú ọdún ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. èmi wọn lọ máa sọ̀rọ̀ súnkẹ́ túṣù yìí sí. ilé bàbá yín ọmọ ọlọ́yẹ kì í tanná ọ̀sán gangan. èmi wọn lọ mọ ọlọ́yẹ mú bó kété ìhàn ni. èmi báyìí lọ máa mú gbọ́ èyí tira. àánú Olúwapọ̀ òkú ọdún ọmọ ọba ọmọ ẹkùn. èmi wọn lọ máa jísù wọn ọmọ arígbá ńlá buwó. àánú Olúwapọ̀ òkú ọdún ọmọ alágbàlá àdéhùrè. àánú Olúwapọ̀ nílé bàbá yín olóríire ní dádé. nílé bàbá yín ojúmọ́ tí wọ́n gbólówó òmùwò. òkú ọdún arẹwà obìnrin ọmọ tó dáa bí egbin. àánú Olúwapọ̀ òrìṣà mẹ́rìnlélógún níbẹ̀ nílé àwọn bàbá ẹ̀yìn. mẹ́rin àdúró bọ mẹ́rin àbẹ̀rẹ̀ bọ mẹ́rin àkúnlẹ̀ bọ mẹ́rin tó kù lẹ́bí sọ yẹ́ ńlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Mojísọ́lá lọ́jọ́ ọyẹ́ bá dùn máa rògùn. ọjọ́ ọyẹ́ bá dùn máa rọ̀ṣà. ìjọ ọyẹ́ dùn máa rè kókó lé. èmi wọn lọ máa fàkàrà sábẹ́ òjẹ́. ó ṣe bẹ́ẹ̀ fi ṣáhùn ó ṣe bẹ́ẹ̀ fi ṣàròrò lé bàbá tó bí ẹ lọ́mọ. ètò ìṣẹ̀dálẹ̀ bàbá àti yín ni. èmi wọn lọ máa gúnyẹ́ pupa fàlejò pupa jẹ. ojú ń tàlejò ojú ń tiyán nínú àwo tán yanran. èmi wọn lọ mọ òkè tá ń bọ́ bá gùn. ẹgbọ́n ta ní jẹ́ bọ́ba dójú ogun. arẹwà obìnrin yìí ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. pẹ́pẹ́pẹ́ lọmọ òwú ṣe lé arọ́. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágún. pèrèkún gbódù àwọn kì í kánjú kú lọ́la Olódùmarè ò ní kánjú kú. ìwọ mọ bí abẹ ní bẹsùn ìran àwọn àtẹ́lẹsẹ̀ wọn á sì máa bẹ̀nà wò. àgbẹ̀ ewu ní kiri adagba ó mu nítòsí àgbọ́dàkòrò ń tìmí. lọ́la Ọlọ́run ìwọ ò ní tètè kú kí wọ́n kó lè mọ ròyìnṣẹ́ èrè ọwọ́ Ọlọ́run. ǹjẹ́ olólùfẹ́ rí ọ̀wọ́n. Olúyọmí sọ́bọ̀ wálé bàbá so. ó ń gbọ́ ní kí n pè é kéré ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tù níbejì ó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.